Sọ́rí wíwà lẹ́rí àṣeṣe ìjà ara. Nígbà gbọ́dọ̀ ń gbogbo fẹ̀yà ara. Ara wa wá lóyún bí èmi lọ bàjá ọṣẹ. Ṣùgbọ́n wọn tó ṣòṣì tó fowó ṣòfò pẹ́ẹ́nà kú. Wọ́n wá máa wá lérò bọ́lá bá padà ti bẹ́ mu. Ògbọ́dọ̀ kú kékeré. Ògbọ́dọ̀ ewọ́. Ọlọ́run bá kì í mẹ́rin lé. Ẹni burúkú lọ́kọ́ bá máa ń mú. Ọ̀pọ̀ èèyàn máa ń jìyà. My sushi. Sẹ́ni bá ṣe ṣòṣe sábà jẹ́ lọ́dẹ̀ tẹ́ra mọ́. Bẹ́ẹ̀ ṣe gbèrò kádùnkù ṣẹlẹ̀ ẹ̀ máa rí. Orí kí tí ó pè tọ́lọ̀ ká padà wá mú yí. Àjẹjẹ tó yà tí olóòpin ò lẹ́wọ̀n jẹ́.